ọjọ́ bí rẹ̀ kankan lè níjẹ́ o ọjọ́ pẹ̀rẹ̀ lè níjẹ́ happy birthday ọjọ́ ayọ̀ rẹ̀ lè níjẹ́ ìyọba olúwa mùsùlùmí ọjọ́ pẹ̀rẹ̀ ọmọ mùsùlùmí lẹ́nà ọmọdé sì ké sí o ọjọ́ bí rẹ̀ lè ìbàdí pẹ̀rẹ̀ yẹn mọ̀rọ̀ kò mú ọjọ́ ayọ̀ rẹ̀ lè níjẹ́ àní ọjọ́ pẹ̀rẹ̀ lè níjẹ́ Ọlájúmọ̀kẹ́ ọjọ́ ayọ̀ rẹ̀ lè níjẹ́ o ẹ ti tọ́jú ìtọ́bẹ́ẹ̀dẹ̀ ọjọ́ pẹ̀rẹ̀ lè níjẹ́ happy birthday ọjọ́ ayọ̀ rẹ̀ lè níjẹ́ bá mi kíyà ọba ọjọ́ pẹ̀rẹ̀ lè níjẹ́ olúmọ̀ọ́sí mi mò ń ké sí o ọjọ́ bí rẹ̀ lè níjẹ́ ọjọ́ ayọ̀ rẹ̀ lè níjẹ́. Bóyá ẹ bá mi pè bólógún ẹrù ẹ pè bólúwọ fa ọgbọ̀n gbogbo ẹ pè bólógún ẹrù ẹ bá mi pè bólúwọ fa ọgbọ̀n dáadáa ìwọ̀pọ̀ lọ́jọ́ ìbí mi ìgbà ọdún kan ni. Bóyá ẹ bá mi kú olórí ọlọ́jọ́ ìbí onájú owó màmá mọ̀sí fún mi láyọ̀ màmá Fọlábí màmá bẹ́ aláṣà tó lùdarí kí wé káfé ńìlọrin ìyẹn ní Maryland ní US happy birthday ayọ̀ ní ìmọ̀lẹ̀ ọmọ wọn nílùú Èkó ní Lagos Island Èkó akéde ilé ọlọ́jú ìyá ọlọ́jú olúwa kò sí mi ẹlẹ́yẹ nílùú Ìkòròdú. Abíọ́lá Làtífá Olúmọ̀kọ́ ké sí mi ọlọ́jọ́ bí ìyọba olóògbò sí mi lè ní jẹ́ ò lọ́lọ́ Olódùmarè wá pẹ́ fún wa. ṣùgbọ́n ìlọmọ mùsùlùmí ẹlẹ́yẹ ọmọ bàgbérẹ́yẹ tá ọ̀ràn kò mú un ké sí. a ní àwárò kò tán ẹyẹ ti lọ ní àárín ìdílé ló bẹ́lẹ́ sí àjẹbọ́sùn ló bẹ́lẹ́ rán ọmọ ẹni fẹ́ ni là ń fẹ́ ọ̀rọ̀ ẹni tó fẹ́rẹ̀ yà máa jìnnà sí dáadáa ni ọmọ bá dégúrò àbùn ké sí o ọmọ ẹlòkún mẹ́dẹ́mẹ́dẹ́ mọ́lẹ̀ àfẹ́jẹ́ gangan ni ọmọ akélúgbó kẹrù ọ̀bọ̀ nígbó ṣe bẹ́ẹ̀ lọ́mọ akélọ́dọ̀ kẹrù ọ̀bọ̀ lọ́dọ̀ a ní pé wọn ò mẹ́kún ọgbó bàrà rí ìbálòpọ̀ mẹ́kún ọgbó rẹ̀ mọ́ Ìkòròdú ló máa ṣàlẹ̀yẹ̀jẹ̀ bẹ́ẹ̀ ni tó rọ̀bìnrin rí o fẹ́ ògbáyà bẹ́ nílé o màlẹ́ bẹ́ lóde o Ọlájúmọ̀kẹ́ ìyọba olúwa kò sí mi ẹlẹ́yẹ wà á gbọ́ wà á tọ́ wà á fẹ́rígì jóbi lọ́lá Olódùmarè kọjá ọlọ́jọ́ lọ. àjùṣà ló wá ìkó kéré oko padà sílé Ọlájúmọ̀kẹ́ bó ti wù kó pẹ́ tó láyé tàwa yìí ò ní rí kú ọmọ wá jírí ọmọ.